Bí a ṣe ń pe àwọn ọjọ́ ayẹyẹ ní èdè Yorùbá. Ìsọ ọmọ lórúkọ. Ìsọ ọmọ lórúkọ. Ìsọ ọmọ lórúkọ. Dòre rere mímí re. Ìsọ ọmọ lórúkọ. Ìsọ ọmọ lórúkọ. Dòre rere mímí re. Ìsọ ọmọ lórúkọ. Ìsọ ọmọ lórúkọ. Ìsọ ọmọ lórúkọ. Dòre rere mímí re. Ìsọ ọmọ lórúkọ. Ìsọ ọmọ lórúkọ. Dòre rere mímí re. Ẹ ṣé púpọ̀ tí ẹ̀ ń wò wá. Ẹ ṣé púpọ̀.